ayé níbi tójúmọ́ ti mọ́ wá. Ẹ rí i pé ìgbàgbọ́ wa àti bí Olódùmarè ṣe dá ilé ayé, ó ní àwọn irúnmọlẹ̀ tiẹ̀ tó dá tí wọ́n ń jẹ́ ìṣẹ̀mí ayé. Gẹ́gẹ́ bí àwọn oníẹ̀sìn tó kù ṣe máa wò pé àwọn ní àwọn angel, àwọn ní àwọn ànábì, bẹ́ẹ̀ ni irúnmọlẹ̀ ṣe ti wà. Irúnmọlẹ̀ àwọn ni wọ́n ti wà ní Ifẹ̀. Ẹ rí i pé tá a bá máa sọ̀rọ̀ nípa Ifẹ̀, gbogbo ohun tó bá jọ mọ́ nǹkan ìṣẹ̀ǹbáyé tó jọ mọ́ ọ̀rọ̀ pé bí ayé ṣe ń jẹ́ ayé, Ifẹ̀ la máa pè mọ́. A ní kíní ọ̀hún ló tu Fẹ̀, eléyìí ló tu Fẹ̀, tọ̀hún ló tu Fẹ̀. Ọ̀rúnmìlà àti gbogbo àwọn irúnmọlẹ̀ ni wọ́n ti kọ́kọ́ wà tí wọ́n ń ṣe ẹ̀mí ní ilé Ifẹ̀ síwájú kí Odùduwà tó sọ pé òun dé. Nǹkan kan ló tọ́ka Ifẹ̀ sí Odùduwà kóun gangan tó dé síbẹ̀. Ọba òrìṣà ni èmi, mi kì í ṣe ọba ìlú. Ṣùgbọ́n ọba ìlú ló ní adé ọ̀sán, ọba òrìṣà ó ní adé tọ̀sán tòru. Ó fún mi ní oore ọ̀fẹ́ láti lè sọ nípa ìtẹ́ àti adé tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí. Méjèèjì fẹ́ẹ̀ súnmọ́ra wọn, méjèèjì ló ní ààyè ọ̀wọ̀, méjèèjì ló ní ọ̀wọ̀ tí wọ́n di ẹyọ kan. Kò ní ṣeé ṣe fún ẹni tí kì í ṣe ọba ká sọ pé ọba kan ti sílẹ̀ wọ̀ nísìnyí ó wàjà, àbí ẹnìkankan dá láti lè jókòó lórí ìtẹ́ rẹ̀. Ibi tí ọ̀wọ̀ ti dé bá ìtẹ́ rèé. Láì jẹ́ pó dìgbà tí wọ́n bá yan ọba ìmíì, ẹnikẹ́ni ò lè jókòó lórí ìtẹ́ ọba yẹn. Ọ̀wọ̀ wà fún dáadáa. A sì máa dé sí ààfin náà, a máa fi orí balẹ̀ fún ìtẹ́ yìí bíi pé ọba wà ń bẹ̀ títí tí wọ́n máa fi yan ọba aládé mi. Tí wọ́n bá yan ọba aládé mi, àtìtẹ́ àti adé ti wá di ẹyọ kan, ọ̀wọ̀ ti wá dé fún ọ̀nà méjèèjì. Tá bá wò dáadáa, ẹ rí i pé méjèèjì tẹ́ ń sọ òun náà ni ó ṣe pàtàkì. Ẹ rí i pé Yorùbá ó máa sọ wọ́n á ní adé la fi ń mọ ọba, ìrùkẹ̀rẹ̀ báyìí la fi ń mọ ìjòyè. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbà tí ọba ò bá ní adé, ẹ rí i pé wọ́n ó tún sọ, òun ni wọ́n fi ń ṣe ìpínsísọ̀rí oríṣiríṣi.